Swagger TV ni ẹ máa wò. Àrà kégékégé Yorùbá Swagger lódù. Swagger ni mo fẹ́ bá wọlé o, Swagger gidi. Swagger máa kó Swagger sẹ́gbẹ́ kan báyìí, Ginger sẹ́gbẹ́ kan, kí n kó pọ̀. Kò mọ dé fìlà bí. Kí n lo Edwom. Swagger. Ọmọ ilé òsì ọ̀dà dàbí Swagger TV ni ẹ máa wò. Swagger TV ni ẹ máa wò. Kí la fi sàn jàwọ́n tí kò ti pa. Ìwọ ló fa gbogbo wa bí ẹni ojú. Ìyá kan ní fẹ́rẹ̀ sí gbogbo wa. Gbogbo wa. Ó wà púpọ̀, ó wà ní àfẹnusọ. Hallelujah, gbogbo ìfọ̀ àwa. Ìyá ìgbélé mi sísọ bẹ́ẹ̀. Èyí ni ọmọ tiẹ̀. Hallelujah, gbogbo ìfọ̀ àwa. Bóyá ẹ jẹ́ ká jùmọ̀ bàbá kan lù orí ìtọ́ lórí ẹ̀. Ìyá kan ní fẹ́rẹ̀ sí gbogbo wa. Tàbá ti kú kí ẹ fẹ́ máa fẹ́ sọ. Ṣé ìròyìn ọlọ́run? Hallelujah, gbogbo ìfọ̀ bàbá. Ó yá jẹ́ kí n lọ síbi orin wòlíì, lérí olúborí. Mo ta káàṣì dànù kó ta ẹ̀. Mo ta káàṣì dànù kó ta ẹ̀. Òṣì kó bàtà mi o, kí má má lọ ta òṣì. Òṣì kì í ṣòro rẹ̀ ọ̀nà ọ̀tá. Wọ́n ní mo ta ká ìyá dànù kó ta ẹ̀. Mo ta ká ìyá dànù kó ta ẹ̀. Ìyá kó má jẹ mí o, kí má má lọ jẹ ìyá. Ìyá kì í ṣòro rẹ̀ ọ̀nà ọ̀tá. Ẹ̀mí tó fẹ́rẹ̀ kó máa wọ ìyáwó mi ní tèmi. Ayé tí mo wá kí n má jìyà, kí má má rìn lọ ọkọ̀ òṣì. Ọlọ́run tó dá mi kò dá mi
Ọkọ̀
rẹ̀ á lo kiri yàrá káàbíyèsí o. Ó sanwó olúborí lọ́wọ́lọ́wọ́. Agama búra nínú ìdè dúró. Agama búra lẹ́yìn àpá.
kò ní jẹ́ ẹ̀wà rẹ̀ o. Ọlọ́run tó bẹ̀rẹ̀ sókè kò ní jẹ́ ẹ̀wà rẹ̀ o. Ọlọ́run tó bẹ̀rẹ̀ sókè kò ní jẹ́ ẹ̀wà rẹ̀ o.
tí kò ti pa. Ìwọ ló fa gbogbo wa bí ẹyin ojú. Ìyanu ni fẹ́rẹ̀ sí gbogbo wa. Gbogbo wa, gbogbo wa. Ó wà púpọ̀, ó wà ní àpẹẹrẹ. Hallelujah, gbogbo ìfọ̀ àwa. Ìgbẹ́lẹ̀ mi sísọ bẹ́ẹ̀. Lẹ́yìn ìyàwó tiẹ̀. Hallelujah, gbogbo ìfọ̀. Bóyá ẹ jẹ́ ká jùmọ̀ ọ̀pọ̀ orí ìtọ́ lórí ẹ̀rọ. Ìyanu ni fẹ́rẹ̀ sí gbogbo wa. Tàbá ti kú kí ọ̀fẹ́ máa fẹ́ lọ sọ. Ṣé ìròyìn ọlọ́run? Hallelujah, gbogbo ìfọ̀ bàbá. Ó yá jẹ́ kí n lọ síbi orin wòlíì lérí olúborí. Mo ta káàṣì dànù kó o tà pé. Mo ta káàṣì dànù kó o tà pé. Òṣì kó o tà mí o, kí má má lọ ta òṣì. Òṣì kì í ṣe rere ọmọ ọ̀tá. Ó ní kó o ta ká ìyá dànù kó o tà pé.
irú ọkọ̀ ta ó wọ̀ làwọn ilé ayé yìí àwọn náà dà. Bàbá Tùnú ọ̀dàdà wà.
ṣẹ̀ wá. Ìfẹ́ tó tòrò mímí sábà láyé kan kò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣe tán. Ìfẹ́ o. Ìfẹ́ mi àti òwúrò. Látàgbà láyé lẹ́dùnmáà ló ti ṣe wá. Ìfẹ́ o. Ìfẹ́ tó tòrò mímí sábà láyé kan kò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣe tán. Bẹ́ẹ̀ ni kì í sọ fún mi pé fẹ́mi bí ojú ti ń fẹ́ mú. Fẹ́mi bí etí ti ń fẹ́ rí. Fẹ́mi bí etí ti ń fẹ́ nú. Fẹ́mi tẹ̀mí tẹ̀mí, Fẹ́mi tọ̀tọ̀, Fẹ́mi tẹ̀tẹ̀. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣe tó. Ìfẹ́ o, ìfẹ́ bí etí òwúrọ̀. Látàgbà láyé lẹ́dùnmáà ló ti ṣe wá. Orin ìfẹ́ la wà lọ́wọ́lọ́wọ́, à ń ṣe lọ́bí tó bí òkú dádì àmọ́ mi. Olúborí ọkọ Mary máa gbọ́ Olúborí ọkọ Maria Olúborí orí Ọlọ́run láyé mi. Ó yẹ máa gbọ́ apẹja ló dáhùn àwọn aránsọ ló lò wú. A èdùwà ló láyé èmi mo ní wọ́. Ohun tó Olúborí sọ nìyẹn, ó ní àwọn apẹja ló làwọn. Àwọn aránsọ ló lò wú. Èdùwà ló láyé ìwọ ló lọ́kọ rẹ̀. Ó yẹ olólùfẹ́. Olólùfẹ́. Ìfẹ́ mi sí ọ̀hún ìṣẹ́ olólùfẹ́. Ó ní kí o má pọ̀ mí, èmi ò ní lọ. Ìfẹ́ wa dá
Yorùbá swagger lódù. Swagger. Swagger TV ni ẹ máa wò. Swagger TV ni ẹ máa wò. Welcome, darling. How was your day? Fine, and yours? Fine and boring. Èwo ni o fẹ́ jẹ́ kí n mú nínú méjèèjì? Is it that it is fine or just boring? Okay, boring. Very, very boring. God. Oh, they pick call me now. Okay, ṣe important call. Just this man. Mi mọ nǹkan tó máa ń pè mí fún. Ó ṣàlàyé kó máa pè mí ṣá. And tí bá ní mo gbé ń sìn, ọ̀rọ̀ tí ò kàn lórí tí ò nídìí kan ló máa sọ. Mo wá mi báyìí. Hi girls. Àwọn àǹtí ẹ ní hi girls. Àwọn ta ni hi? Ṣé o jẹ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó ń sọ hi girls? Àbí mo wà nù sábàwù ẹ̀? Ṣé ìdúró náà wá náà? Ibi ló ti rú top mi náà. Mi ò tètè rí pé rú top kan náà lájọ wọ. It's really looking nice on you. Mo ní ibi ló ti rú top mi. Mo rà wá láti London. Ìwọ lọ sí London. Anyway, má doubt ẹ̀ Tina. Ó rí opportunity láti sìn yàn lọ sí airport àbí? Ọlọ́lọ́dọ̀. Ọmọ yóò wá ń pa mí lẹ́rìí. Ṣé o mọ̀ ní airport? Àwọn ọmọ bí wọ́n ti ta tíkẹ́ẹ̀tì tí irú ẹ̀ lò lọ London. Ọ̀rẹ́ mi. Anyway, sórí èmi àti ẹ àjọ sí nínú class kan náà. Àjọ ń ṣe sàwáwù kan náà tó máa bá mi wọ top. Ṣó ti gbọ́? Láti get rid top right now. Guess what? Tina ọmọ yìí wọ́n rán sí ẹni. Ó ti wọ orí wig ẹ̀. Serious, a ti sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tòlótòló ẹ ṣàfẹ́ṣe bí ọ̀kẹ́. Tuntun ni o. Irú wig mi. Owó ṣì mọ́. Sorry, ò lè jọ mí. You can never be like me. Yes. So, nice ti sọ. Kó lọ wọ̀ ọ́. Photocopy ò easy. Bó bá tún wù ẹ́, kó lọ tún lọ ládùn spaghetti bí kò wọ̀. Tí bá wù ẹ́, máa fẹ́ nínú ẹ̀ pa. Oníranà ọmọ òṣì. A máa já dànù ni. Kò sí nǹkan tó jẹ́ bí ju tó a lè lọ kó máa lọ wájú máa máa tẹ̀lé lẹ́yìn. Gentleman, èmi ò kì í ṣe 419, mi ò kì í ṣe oníjìbìtì. My name is Mr. Magic. N tó bá torí ẹ̀ wá gangan ni kò sọ. Báwo lè ṣe mọ nǹkan tí mo rò lọ́kàn? Kò sí ìfò kankan nínú ròmádìẹ tí àwòdì ò mọ̀. Mo fẹ́ joyè ni. Èmi ni number 1, èmi náà fẹ́ fún. Àwọn ẹ̀rẹ́ ti pariwo lọ́tún lọ́sì. Ẹ tó wà bẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́ ikú ìbọn ló pa. Wọ́n á ní pé mi ò ní jẹ, wọ́n á ní kí n má sà. Wọ́n dẹ̀ fún mi lọ́rùn. Àwọn kan náà júwèé bí pé tí n bá débi kò sí nǹkan kan tẹ́ ẹ̀ ní ṣe fún mi láti ro mi lágbára. Wọ́n dẹ̀ wá fún mi ní nǹkan tí ìbọn ò ní ràn mí láéláé tí mi ní kú. Ìyẹn tó gbé mi débi ọ̀gàn yẹn. Láìnú ẹ̀, yọ àwọ̀ ìsìta. Dá padà. Fọwọ́ ṣojú ẹ̀ báyìí. Kí lẹ rí? O ṣe ń doubt mi àbí? Pè kan nínú àwọn ọmọọṣẹ́ wa. Àwọn méjì ń fetí ara wọn gbọ́. Ìtó bá yára débi inú wọn sìn. Ó mo jẹ́rìí ọmọ mi. Ṣẹ́gìrì létí ló ń bọ̀ yìí. Ṣẹ́gìrì létí. Ó nìyẹn ẹrù ńlá. Ó rí àrínákò ó ní bàbá ẹ̀ ń gbé. Kò sí nǹkan tẹ́ ṣe sí tí ó máa ràn. Olórí burúkú ọmọ ẹ̀jẹ̀ bá ṣe aṣọ ẹ̀ wọ́n sì ń gbẹ́ látòrí títí dé òdì ni. Kò sí bí gan ṣe lè lé tó tẹ́ bá fọ́ sí méjì fọ́. Èyí tó jẹ́ ṣóńṣó ń bẹ̀ ẹ̀yẹn kan rú mọ́ǹdì kò lè wọlé. Bàbá máa wọlé mẹ́ta ó máa wọlé o. Bashiru Shanga. Fọwọ́ kan ọmọọṣẹ́. Fọwọ́ kan ṣẹ́gun. $1 million ní Ògùnbọ̀n original. 1 million. Tẹ́ bá pé mẹ́wàá 10 million. Tí ẹ bá pé márùn-ún 5 million naira ni. Kò sí wàhálà ẹ ṣe tàà mẹ́ta. Ìbá ní Musanga, ẹ sọ pé Musanga. Ìbá ní Bàríà, ẹ sọ pé Bàríà. Sọ́ọ̀bì, Musanga, Bàríà, Bàríà, Bàríà. Kí leléyìí? Kí ló wà nú ẹ̀? Ẹni parada, ẹ sọ pé parada. Ẹni parada, parada.
orí burúkú yín ẹ má pìjọ sílẹ̀ àwọn mi mọ́ o àìjẹ́ bẹ́ẹ̀. ẹ̀gbọ́n ẹni sùúrù bí a ṣe ń bọ̀ lábẹ́ kan lẹ́ẹ̀lọ́ọ̀kan tí mò ń kí yín bí èèyàn gidi ẹ wo ẹjọ́ yìí ń fẹ́ sọ lẹ́nu ìsìnfẹ́ wàhálà o ẹjọ́ tẹ́ bá sọ pé mò ń pidán ẹni ẹgbà tẹ́yìn náà sọ ní ìsìn ẹni mò ń pidán mò ń gbà tí mo wá pidán ọmọ yín wá yà wá wòran ó wá gbà súùtì ọgbà síngọ́ọ̀mù ẹjọ́ ṣé mo wọnú ilé yín wá pidán. tí kòkó bá ṣe àwọn ọmọ mi ẹni máa fọlọ́pàá mú o. ẹ fọlọ́pàá mú mi ẹ sì ń tẹnu mọ́ fẹ́ fọlọ́pàá mú mi ẹ lè kìlọ̀ fún ọmọ yín tí ọmọ yín ò bá gbọ́ ẹ lè dín ọmọlẹ̀ kẹ́dì ọ́n sẹ́ni mọ́lẹ̀. ẹ̀yin bàbá òṣì yìí ẹ rí. ẹ má bínú o. Ọ̀wárìnká Ọláyọ̀mí ọmọ Josephine Ayíkọ́ndú Ọláyẹmí ọmọ Àṣàbí. Agbákin ntẹ́ bá fẹ́ ni kẹ́ sọ fún wọn. wọ́n kàn kún ibi tọ̀dọ̀ wọn o nígbà Ọlọ́run ti ní kí èmi àti ẹ ríra wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tímọ́tímọ́ gbogbo ọ̀nà ló gbà o gbogbo ọ̀nà ló gbà o sórí gbogbo tí wọ́n lè ṣe fún Ọlọ́run gbogbo ẹlẹ́mi ó ṣe fún ọ bí tí ń tẹ Ọlọ́run gidi tó gbà kọ́ ọ báyàn lálejò só ti yọ kí ni tó fẹ́ jẹ tó fẹ́ mu. mo bá rí ẹ̀bà gbóná gidi ògúfe tó ní àwọ̀ lẹ́yìn àti ọbẹ̀ fún ẹlẹ́gùsí. sọ́ọ̀bù musanga baria. sọ́ọ̀bù musanga baria ẹ̀bà ògúfe ẹ̀fọ́. jẹun mo gbé o jẹun ẹ jẹ kí ni wo bá wọn màkàjọ mọ mi débi tí mo. kò sí nǹkan kan jẹun. èmi lè máa lọ. yíyá ẹ máa lọ ní Èkó. èmi tiẹ̀ ń wò bóyá mo lè rówó ọkọ ni. o ló gbà lé ní Èkó máa lọ lé. Let's go. Èkó máa lọ. ẹ fi màdà èèyàn nu àwọn èèyàn nu àwọn èèyàn nu. Without you, my life is not complete. Thank you, darling. Tó bá rí ibi tí bàtà ti ń ta mí lẹ́yìn ẹsẹ̀, tó ò bá mi bu òróró ìtura sí, tí mo mú ẹbí ọmọ ìyá mi, tó dẹ̀ ń ṣerú nǹkan báyìí fún mi, epo mi, ata mi, iyọ̀ mi, inú ilé mi tó ń gbé. Ìyàwó àwọn ọmọ ẹ o wọ́n lé wọn kó school madam o ìyàwó mi nídìí nǹkan báyìí tí mò ń fún ẹ tí mi ò dẹ̀ fi jọ́kan yọ kúrò nínú sálárì ẹ̀ tọ́lọ́run bá ṣì wà lókè tó ń jẹ́ ọlọ́run á bí ẹ tẹbítẹbí á bí ẹ taratara. Sà madam pè mí láàárọ̀ yìí wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ wá mi lẹ́nu wò. pé kí ni ẹ. wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn gan ni sọ̀rọ̀ ó dàbí pé wọ́n ti fẹ́ máa fura sí àwọn ìrìn tẹ́rìn lẹ́nu ọjọ́ mẹ́ta àti àwọn ìgbésẹ̀ wa wọ́n sá bẹ̀rẹ̀ sí máa bí ìgbà téèyàn fọ̀rọ̀ wáyàn lẹ́nu wà téèyàn fẹ́ tẹ̀yàn lọ nínú láti gbọ́ tẹnu èèyàn. Èkó sà. ṣé tí wọ́n bá tẹ̀ ìwọ lọ́fun lórí ọ̀rọ̀ mi ṣó yẹ kó sọ̀rọ̀ ṣá ṣé bá gbàlagbà ni ẹ tágbàlagbà máa ń ṣòro bí ìwé ni kí ni ìtumọ̀ yẹn wo ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú ọ̀rẹ́ mi àti ẹ kó tẹ̀ ẹ́ ní fún kó fẹ́ jáde you are not supposed to talk kò yẹ kó sọ anything èmi ló yẹ kó loyal sí. èmi náà mọ̀ pé wọ́n gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ mo mọ̀ pé wọ́n lè gbọ́n tí ò dá lẹ́nu mi àmọ́ nínú ìsọ̀rọ̀ sí madam àwọn kankan jọ mí lójú ń bẹ̀ àti àwọn kankan yóò fẹ́ yà mí lẹ́nu tó fẹ́ jẹ mọ́ bí èpè báyìí tí wọ́n sọ pé èmi ò pé epo àtàtà àwọn òbí mi o ẹ̀sìn mọ̀ pé mi ò lè délé ọ̀dọ̀ yín kí n mọ̀ jẹ nǹkan kan mo sì wá ń bẹ̀rù pé epo àtàtà kí n mọ̀ dájọ́ ẹ mọ̀ pé mo ti ń wù ọ̀dàlẹ̀ sí wọn nù kò jọ pé mi àti yín jọ ń dalẹ̀ wọn. bẹ́ẹ̀ni ẹ sọ̀hún jáde bẹ́ẹ̀ni ẹ sọ̀hún epo àtàtà ló láìkì nínú ìtumọ̀ epo àtàtà ta ló lepo ta ló lata ta ló lẹni tó ń sè é ṣe bí mò ń kó gbogbo ẹ lẹ̀. àmọ́ mo mọ̀ tí mò ń sọ mo mọ̀ ọ̀rọ̀ epo àtàtà là ń sọ ń pa ẹ̀ epo àtàtà tẹ̀ ń wo òun Ṣàngó gan-an tó jó sà ó bẹ̀rù epo àtàtà torí kò ní jẹ́ epo àtàtà èèyàn kó padà pa èèyàn. Ṣàngó yẹn ló máa pa ẹ. sà. nǹkan tó bá pẹ́ ló fẹ́ nu ara ẹ̀ fún yẹn. kọ́kọ́rọ́ kan Fẹ́mi Adébáyọ̀ Yínká Àmọ́dù kọ́kọ́rọ́ kan Sanyẹ̀rì.
kàkà kí gbajúmọ̀ ó jọ̀pọ̀ lọ ẹni tí ó pa kọ̀ǹkọ̀ fún ló yẹ ó jáde. Daddy, àbẹ́tòrí pé oúnjẹ ẹ̀gbin ni. Ṣé oúnjẹ ẹ̀gbin ni? Òdòrò ni kú o, kíkú má parí dùnú mi o. Ẹgbẹ́nu lọ. What? Ẹ̀wọ̀n òdẹ̀ ní báyìí, ẹ̀rí ọkàn ò ní jẹ yín. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀. Ẹgbẹ́nu òṣì sọ́hún. Àwọn parents ẹ̀ ń kọ́. Wọ́n ti ṣaláìsí ma. Oh my God. Pẹ̀lẹ́. Sorry about that. Màá bá yín bẹ̀ ń sìn. Ẹ má ti bọ́ sínú omi rẹ̀ jẹ́ kó bẹ̀rẹ̀ láti ojú mi. Yes, ma'am. All right. So you're welcome. Yes, ma'am. Okay. Thank you, ma'am. Mú wọn lọ sí poolside. Mommy. Yes? Who is that? Oh, you mean that lady? Excuse me, Oga. Phone, what's on it? Kọ́ wá. Kí ló tún ṣẹlẹ̀ mọ́mì? Kí ló tún dé? By the time I finish with you, one after the other, you're gonna sing. You will sing and you will sing. Even more promising. Stop lying! She's lying. My name is Richard. Richard ni mò ń jẹ́. Àkóbá ni fún ìmí gan alára tí mi ò bá ṣọ́ra ṣe. Tó bá ṣe anything funny, màá fọ́n ọpọlọ ẹ ká sínú omi yẹn. Ju ọbẹ̀ yẹn sílẹ̀. Ó ti lọ bí 5 days tí mo ti ń wá síbi lójoojúmọ́. Tí mo wà ní ọgbà yìí látàárọ̀ dálẹ̀ tí mo ń ṣọ́ ẹ.